ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí, ẹ káàsán ẹ̀dẹ̀ kalẹ̀ gbogbo ẹ̀yin tí ẹ ń wò mí. Ewé tí mo fẹ́ jà yìí, ewé iná pè ní ìtàmádé. Ọ̀nà pè ní ìtàmádé òní fẹ́ jà nísìn. Ewé tá fi ń gbé ègún gbé èpè dànù ni. Ẹ mọ bí mo ṣe ń jà. Tí n bá ń já ewé yìí, ọwọ́ àlàáfíà ọwọ́ òsì ni máa fi ń já. Ọwọ́ àlàáfíà ló máa fi já. O gbọ́dọ̀ lo ọwọ́ ọ̀tún. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ já, ọwọ́ àlàáfíà la máa fi já o. Ọwọ́ àlàáfíà tó máa ọwọ́ wa máa fi kún kẹ́tì rí. Ọwọ́ àlàáfíà la máa fi já. Tó bá ń wù ẹ̀kẹ́ kó lọ lo ọwọ́ ọ̀tún. Ọwọ́ àlàáfíà ni o. Tó máa fi já tán, ọwọ́ àlàáfíà ni o gbọ́dọ̀ lo ọwọ́ mi. Bó túmọ̀ bí egbò díẹ̀ túmọ̀lẹ̀, ó lè já tó gbòtégbò. There's no problem. But ọwọ́ àlàáfíà ló máa fi já. Ẹ̀gbọ́n mi ti já ti kún, ọwọ́ mi ti kún. Ó ti rí. Gbélé sílẹ̀ bí gbé iṣu yẹn kó mẹ́. Fún gbogbo èèyàn ọmọ ìyá mi tí ẹ ń wò mí nílé lóko, ṣé ti rí bí mo ṣe ṣe, ẹ má bínú. Ọ̀rọ̀ gbogbo yín á dayọ̀, ẹ má bínú. Ilé ayé yín kò ní dojúrú, ọ̀rọ̀ yín ò ní dojúrú, ọ̀rọ̀ yín á dayọ̀. Ẹ wo, ẹ rí i pé ọwọ́ àlàáfíà mo lọ fi já. Ọwọ́ àlàáfíà mo fi já. Mo já, mo kó wá síbí. Ìgbà tí mo kó wá síbí, kí ni mo ṣe? Mo kó sórí ọlọ. Nísìnyí àwọn á lọ, màá lọ pẹ̀lú ọmọ ọlọ, màá fi lọ. Tó bá ti kúnná, màá wá lọ ọṣẹ pẹ̀lú ẹ̀ náà. Bá ti lọ ọṣẹ pẹ̀lú, bá ti mix mọ́ra dáadáa, kí ni màá ṣe? Màá wá package ẹ̀ sínú ike funfun. Màá package ẹ̀ sínú ike funfun. Bá ti package ẹ̀ sínú ike funfun, ó ti dòun nìyẹn, ó ti dọ̀bẹ̀ nìyẹn. Wá ti dọ̀bẹ̀, kí la máa ṣe? Ẹ̀yin ọmọ ìyá mi kò ju bẹ́ẹ̀ lọ. Àwa ṣe kí ni? Àwa tẹ̀ ní èjò ògbè. Tá bá ti tẹ̀ ní èjò ògbè, àwa kó ẹyọ atare, ọkùnrin á kó 9 lé lórí, obìnrin á kó 7 lé lórí. A máa ṣe kí ni? A máa fi lẹ̀ fọ ọjọ́ mẹ́ta. Lẹ́yìn ọjọ́ mẹ́ta yẹn, tó bá fi wẹ̀ lénìí, tó bá ti fi fọ orí ẹ̀ lálẹ́ kó tó lọ sùn lénìí, wàá fọ sí inú bucket. Ó bá ti fọ sínú bucket, wàá lọ dànù. Àbí bí inú baff, kò gbọ́dọ̀ kan sílẹ̀ bí kò gbọ́dọ̀ dà sí ibi táwọn èèyàn máa ń dà sí. Ó tún lè di ọjọ́ kẹta, wàá tún fọ lọ́jọ́ kẹta. Ó bá tó ọjọ́ mẹ́ta ló máa fi fọ. Lẹ́ẹ̀mẹ́ta ní àárín ní week ló máa fọ. Ọjọ́ mẹ́ta síra wọn. Ó bá fọ lénìí, sọ tó di ọ̀túnla. Ó bá fọ lọ́túnla, ó tó di ọ̀túnla ọjọ́ tó bá tó fọ. Bá ṣe ń ṣe nìyẹn. bó ṣe máa jẹ́ nìyẹn. Iṣẹ́ yìí dájú o, iṣẹ́ ta fi ń go ègún, a máa fi ń go èpè kúrò lórí èèyàn ni, ègún àti èpè kúrò lórí èèyàn ni.
bọ̀ má dà síbi tí ó yẹ kó dà sí o dànù direct dànù síbi ní gọ́tà àbí ní toilet bó ti jẹ́ ní àdúrà yẹn gbà o ẹ lọ wájú ní padà sẹ́yìn orúkọ mi náà kò yí padà babaláwo international ire o.